Akọni mo tún dé o, bí n bá ti dé tí mo fẹ́ mi ni, èmi Akọni ọlọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà. Ṣebí torí Àbákẹ́ tàtà mi ń ṣe wí dá o, ọmọlẹ́wà tó tún ti lé kan lọ́dún, Àbákẹ́ tó tún ti lé kan lọ́dún, ọmọ kan ṣoṣo bí ẹgbà àgbèjì olóríire ọmọ ni. Àbákẹ́ ọlọ́run oníjó ṣọ́kú mọ́ lójú, mo bẹ́ẹ̀ ní gangan ní ṣọjọ́ òbí rẹ̀. Orí ajé ò pẹ́ láyé o, ó pẹ́ láyé ju bàbá rẹ̀ lọ, ìgbà rẹ̀ tó lò yẹ ọlọ́run oníjó burú mọ́ lójú. Àbákẹ́ jẹ́ wọn á ṣe wéréwéré kí sáré yapa lọ bàbá rẹ̀ lọ. Mo lọ́dọ̀ òkè ọ̀dẹ̀dẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Àbákẹ́ ṣe máa bọ̀ lẹ́wọ̀n bàbá rẹ̀ ni. Ọmọ òkè ọ̀dẹ̀dẹ̀, ọmọ mákùlù mi lójú ọmọ tóbi tó e. Lẹ́ni mo rí bá àwọn bàbá tó bí ọlọ́mọ. Àbákẹ́ ó torí eré ikú tẹ́ ò bá wọn dádò o. Ìwọ́n torí ẹkú ìyàwó ò bá wọn rìn lókè ọdẹ. Ilé aládé ẹlẹ́ṣà ọba òkè ọdẹ. Aládé ọmọ àjẹ́ méje. Aládé ọmọ ìyálóde. Aládé ọmọ àjẹ́ mẹ́jọ. Aládé ẹlẹ́ṣà ọba òkè ọdẹ. Àbákẹ́ bàbá yín lọ mẹ́rin tí fọlá mi o. Bàbá rẹ̀ lọ mẹ́rin tí fọlá yan. Ẹ̀yin lọ mẹ́rin tí fọwọ́ láyàgì. Ọmọ àjànàkú jẹ́rí àgbọn ṣàmùṣàmù. Lẹ́ni mo rí bá àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ mákùlù mi lójú ọmọ tóbi tó yè. Ọmọ òjò pa mi òjò péré. Òjò pa àṣà o. Òjò tó pa mú ndí alẹ́ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òjò tó pa mi ò dùn mí rárá. Ṣebí torí ó fẹ́ wà kẹwàá mi ní nílé bàbá tó bí ọlọ́mọ. Àbákẹ́ jẹ́ tún wá ṣe wéréwéré jẹ́ ìdílé àwọn màmá rẹ̀. Torí èèyàn kí níwájú kó má nípakọ̀. Ìpàkọ́ nílé ìyáwó iwájú nílé bàbá tó bí ni lọ́mọ. Àbẹ̀kẹ́ jáde lé màmá rẹ̀. Ilé ọmọ lọ́ba àbẹ̀dó. Ọmọ lọ́ba àbẹ̀dó. Ọmọ lọ́ba àbẹ̀dó. Ọmọ yìí kí ní bọ́mọ lẹ́nu ọ̀bàjá ẹ̀mú àṣẹ lókè. Ọ̀bàjá ṣe bẹ́ẹ̀ lẹ́yìn òmẹ́mú. Ọ̀bàjá ṣe bẹ́ẹ̀ lẹ́yìn òmùkúrò. Ọ̀nà wọ́wọ́wọ́ abẹ́ ọ̀pẹ̀ wọ̀ yìí kọ́. Oko bàbá yín ní iṣẹ́ ọ̀bàjá ẹ̀mú àṣẹ lókè. Ọ̀bàjá ọmọ bìrókò mọ̀gànyìn. Ẹ̀ẹ́mú ní ìpínlẹ̀ ọ̀rọ̀ lọ́ba. Ilé ọmọ lọ́ba àpèjù. Bàbá yín lọ́mọ lórí méje àjíkọ́. Bàbá yín lọ lórí méje àjígbé. Bàbá yín ló sọ fún ọjọ́ tá a ṣán gbà tá a ṣán ní. Ọjọ́ tá